mo ṣe ìrẹsì dídín aláràǹbarà kan wọ́n á ní pé jẹ́ ìgbà àwọn tèmi débẹ̀. Mo kọ́kọ́ da àgbàdo dídùn pẹ̀lú kárọ̀tì sínú igbá. Lẹ́yìn èyí ni mo da àwọn tàtàṣé mi sí. Dẹ̀ tún da ẹ̀wà aláwọ̀ ewé sí. Mo fi curry on thyme náà sí, mo tẹ̀ ro gbogbo rẹ̀ papọ̀. Lẹ́yìn yẹn mo fi ìsebẹ̀ kan sí, mo wá gbé sẹ́gbẹ̀ kan kó lè ṣe mọ́ra. Tó ti ń tò, mo da òróró sínú ìṣasùn. Mo fi àlùbọ́sà, atalẹ̀ àti áyù sí. Lẹ́yìn èyí mo da ìrẹsì tí mo ti farabalẹ̀ fọ̀ sínú ìṣasùn. Mo kọ́kọ́ fi curry on thyme sí. Lẹ́yìn náà mo fi ìsebẹ̀ ráńpẹ́ sí. Gbìyànjú mi ní àkókò yìí ni wípé kí ìrẹsì náà dín dáadáa. Mo wá bẹ̀rẹ̀ sí ní fi ọmọ orógùn rò láì dáwọ́ dúró. Ti dín dáadáa, mo da omi ẹran sí, mo dẹ̀ fi tàtàṣé aláwọ̀ ewé díẹ̀ sí. Mo dé ìṣasùn náà, mo wá bẹ̀rẹ̀ sí ní gé ẹ̀dọ̀ mi sí ìwọ̀n kékeré. Bẹ́ẹ̀ ni mo ń ṣètò aláta súẹ́súẹ́ tí màá fi yí adìyẹ mi tí mo ti dín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ata ti ṣetán, mo da adìyẹ náà sí. Da òróró sí agbada láti dín ìrẹsì, fi àlùbọ́sà sí. Mo rí pé òróró náà pọ̀ jù, mo ṣẹ́ kúrò. Lẹ́yìn náà mo da nǹkan tí mo ti gbé pamọ́ sẹ́gbẹ̀ kan sí, mo sì fi rodo díẹ̀ sí. Mo wá bẹ̀rẹ̀ sí ní fi ṣíbí bu ìrẹsì mi sínú rẹ̀ díẹ̀díẹ̀ kó má bàa ṣùpọ̀ sójú kan náà. Mo da ẹ̀dọ̀ màálù tí mo ti gé tẹ́lẹ̀ sí, ó ró papọ̀ mọ́ra wọn dáadáa. Mo wá da àlùbọ́sà eléwé náà sí. Ní àkókò tá à ń wí ìrẹsì dídín mi ti ṣetán. Mo yá tètè bu ṣíbí méjì sábọ̀ kí n lè fi sára. Mo tún wá fi ìtàn adìyẹ méjì tó ti mu ta gbà lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run ọba oúnjẹ rèé o. Gẹ́gẹ́ bí ìṣe mi, tẹ́tí mọ̀ pé mi ò láhùn. Ẹni tó bá fẹ́ jẹ kó má bọ̀ wá o.